Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ obìnrin lórí ìkànnì yìí. FC Wamco, ilé-iṣẹ́ tó ń ṣe mílìkì 3 Crowns, ló mú ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Lé ní gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ wá pátápátá ètò ọ̀rọ̀ obìnrin òun la gbé kayín mọ́lé lọ́jọ́ ti tòní ṣàlàáfíà òun la báyìí orúkọ ti tèmi ní Fọlákẹ́mi Maite. Yes, you're welcome to another fantastic edition of Women Matters on your favorite radio station. Thank you for having us this week. I'm Ronnie Giwa Onafuwa. Inú wa dùn, ọkàn wa fò fáyọ̀ nítorí pé a sọ lọ́sẹ̀ tó lọ. A sọ fún yín pé à ń bọ̀. Ọlọ́run ló fún wa lórí ọ̀fẹ́ àti àǹfààní fún wa láti rí yín lónìí. Inú wa sì dùn bákan náà wípé ẹ ti ń dúró dè wá. Ẹ̀ẹ́dẹ̀ yìí kúrò lórí ìkànnì yìí nítorí ẹ ti mọ̀ wípé ètò ọ̀rọ̀ obìnrin ti 3 Crowns Milk tó ń gbé bọ̀. Ó di dandan kó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. That's right. Thank God for the backing of 3 Crowns Milk that we're able to come here today to bring you another fantastic, enjoyable, awesome, beautiful time with us on Women Matters. And today's topic, I'm sure you are going to absolutely love. So call your friends, call your sisters, call your mommies, call your daughters. Everyone must listen to Ọ̀rọ̀ Obìnrin today because today's edition. Now, Kinga. Ẹ ti mọ̀ pé kò síbi tẹ́ ẹ ti lè gbọ́ wa ẹ lè rí wa wò kétékété lórí ìkànnì ayélujára Facebook. Ó yá ẹ lọ síbẹ̀ báyìí kẹ́jẹ́ ká mọ̀ pé ẹ ti dé ẹ sọ orúkọ yín fún wa ẹ sọ bí tẹ́ ẹ ti ń gbọ́ wa àti bí tẹ́ ẹ ti ń wò wá àwa náà like láti connect pẹ̀lú yín ẹ dẹ̀ má gbàgbé láti tẹ̀lé 3 Crowns Milk àwọn onígbọ̀wọ́ wa pàtàkì ẹ má gbàgbé láti tẹ̀lé ọ̀rọ̀.obìnrin lórí Facebook àwa lórí Instagram àwa lórí Twitter àwa lórí YouTube kò síbi tẹ́ ẹ ti lè rí wa. Yes, and don't forget to follow us. My handle is at @ronkegiwa1. At Fọlákẹ́mi Maite _ lórí Instagram. Àwọn yòókù ẹ̀yẹn ṣàmà fún underscore sí. All right, so we're going to take a break. Benny. When we come back from listening to this commercial from our sponsors, we have our topic to launch and we cannot wait to hear your reactions and comments. So please, in the comment section, we want to be hearing your responses. We want to see your text messages and calls as well because today is Women Matters and it concerns you and I. Nítorí ọ̀rọ̀ obìnrin ọ̀rọ̀ gbogbo wa ni ẹ pé gbogbo èèyàn à ń bọ̀ wá ẹ má gbé kúrò ńbẹ̀ o. Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Adùn ní kì í jẹ́ kí 3 Crowns Milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀. Kì í jẹ́ kówó ìsàkóró mi ṣe lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́. Kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère mi. Ó yá o láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ̀. Ra àwọn ọjà 3 Crowns tó tó ẹlẹ́gbẹ̀rún méjì náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ̀. Fi ránṣẹ́ lórí ayélujára www.3crowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. 3 Crowns Milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí. Welcome back to Women Matters, and today we're so excited to talk about women. And of course, you know that when it concerns women, it concerns everyone. So come on, men. It's not time to tune off because anytime we're discussing women, we want you to pay rapt attention because there's so much you can learn. When you can understand women, you will have peace. Ṣé o tẹ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ obìnrin lè sọ bóyá àwọn ọkùnrin ló ń gbọ́ wa jù àbá àwọn obìnrin ló ń gbọ́ wa jù. Àwọn tó ń gbọ́ wa ní gbogbo kí o tẹ̀ sí gender tí o kì í gbọ́ wa ó máa ń fi wá lọ́kàn balẹ̀ ó jẹ́ ká mọ̀ pé àwa obìnrin a mọ rírì ara wa àwọn ọkùnrin bákan náà àwọn gan pàápàá wọ́n mọ rírì àwa obìnrin ní àwùjọ ọ̀pọ̀lọpọ̀ ìpè text messages reactions la máa ń lọ́dọ̀ àwọn ọkùnrin lọ́dọ̀ àwọn obìnrin inú wa dùn wípé ẹ̀ ń gbọ́ wa ní gbogbo ìgbà lónìí a tún sọ̀rọ̀ àwọn obìnrin eléyìí tó kan gbogbo wa pátápátá. So we're going to talk to our younger ladies. You know, sometimes we look at the society, we look at social media, we see some of the things that young women do. You know, and we wonder, okay, when we were young, we're still young. Yes, when we were younger. When we were younger. You know, some of those things, some of the opportunities that the women have now, we didn't have when we were younger. So we're going to talk about some of the things that we see women do. Perhaps, you know, because of freedom, exposure has allowed us so many opportunities, but there are certain mistakes
or even certain good things that women do that we are going to talk about today. Bóyá bí ìyàtọ̀ ni o, bóyá àwọn nǹkan tó ń kọ́ wá lóminú tá a rí pé àwa náà ṣọmọdé rí, àwa náà ṣe èwe rí, inú ẹ̀lẹ́mí náà wà yìí. Kílẹ̀ táwọn obìnrin tẹ̀tọ́ ẹ pé wọ́n kéré díẹ̀ sí wa, kílẹ̀ tó ń ṣerú nǹkan báyìí. Kó wá ní fi ṣe èjì yín o, ẹ lè wá yọ 50s kẹ́ máa rò pé kílẹ̀ táwọn tó wà yín 40s tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ lè wá yín 40s kẹ́ máa rò pé àwọn 30s kílẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ lè wá yọ 30s kẹ́ rò pé àwọn 20s, ẹ lè wá yọ 20s kẹ́ rò pé àwọn teenagers ń ṣe bẹ́ẹ̀. So gbogbo wa pátápátá òun ló kàn. Tábàárà àwọn ọkùnrin náà gbà mí máa wò pé kílẹ̀ táwọn obìnrin ṣe báyìí, kílẹ̀ tóbìnrin ṣe báyìí, kílẹ̀ tí wọ́n ṣe báyìí, ìyẹn gangan la fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó dàbí ẹni pé ó kọ wá lóminú tí àwọn obìnrin ìmíì tí wọ́n ṣe ní òde òní. Absolutely, and the list is endless. I think I know about Adasi. I'm sure there are lots of things that you see in the society happening, and of course, everyone has the right to do whatever they like. We're not here to judge anybody for their actions. We're not here to tell anybody what to do. But we're just thinking of some of those things that are happening now in the society. You know, and like we said, the list is, and I think number one on my list, you know, would be this rush for younger women to want to get married. Or on the other hand, you know, in fact, we have the younger women who just want to get married. You see a 22-year, when I say a 22-year-old say they want to get married, for me, I'm thinking, girl, your life is just starting, please. And on the other hand, though, the other hand is, now we see women in their 30s, 40s who are like, you know what, I mean, I'm taking my time. Abẹ́ẹ̀ni àwọn gẹ́lẹ́ ẹ̀kọ́ sọ́n fi sọ́nà wálé wàrà àwọn kan náà tẹ́ pé wọ́n ti ń dàgbà. Àwọn tó wá jù wọ́n lọ àmọ́ sọ pé kí ló ń dúró dè tó lọ lé ọkọ, kí ló ń dúró dè tó ti bẹ̀rẹ̀ tí ní ṣàbíamọ nílé ọkọ. Ṣé mọ̀ ó pé oríṣiríṣi tó bá kọ wájú sẹ́lòmíì ó ṣeé ṣe kó kọ ẹ̀yìn sí ẹlòmíì. Ẹ wá nǹkan fìdílé àjọ máa fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ lónìí ni. Ẹ dẹ̀ rí pé ẹ lè ta sí wa lórí Facebook, ẹ lè drop comment yìí náà. Nítorí ní ọ̀sẹ̀ tó la rí àwọn comment kan sọ pé ẹ gbé pè wá ẹ ṣe ẹ mọ̀ wípé àbọ̀ 30 minutes 30 minutes òun la ní lórí ọ̀rọ̀ obìnrin. So nígbà míì a kì í láǹfààní láti gbé àwọn calls kan àbí reactions, ṣùgbọ́n ẹ lè send message sí gbogbo ẹ̀ pátápátá òun náà la máa kà lọ́wọ́ wa níbi títọ́ ni. Exactly. It's still women matters, and when it matters to women, it matters to it matters to all. If you value the women in your lives, you definitely tune in every week to listen to what we have to say. Ó dá à ń padà bọ̀ ẹ má gbé kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ obìnrin tẹ̀síwájú lórí ìkànnì yìí. Àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. Àdùnní kì í jẹ́ kí 3 crowns milk tí mo fẹ́ràn dùn hàn mi. Tó ń dẹ́ ń tiẹ̀. Kì í jẹ́ kówó ìsàkóró mi sé lóṣooṣù. Wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́. Kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère mi. Ó yá o láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ̀. Ra àwọn ọjà 3 crowns tó tó ẹlẹ́gbẹ̀rún méjì náírà. Kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ̀. Fi ránṣẹ́ lórí ayélujára www.3crowns.com.ng. Ìpolongo yìí ní ìlànà àti òfin o. 3 crowns milk, ìlera àwọn màmá, ayọ̀ ẹbí. Welcome back. It is still Women Matters, and we're so grateful for you. Grateful for your comments, grateful for your feedback. We love it and we want to have it all the time. So don't forget, follow us across our social media platforms. Leave a comment, text us. We're talking today about some of the things younger ladies do that we see in the society, and we're thinking, okay, this didn't obtain when we were younger. What is happening? Is it exposure? Is it social media? Kí ló dé táwọn obìnrin ṣe báyìí? A lè sọ pé àwọn nǹkan tí àwọn obìnrin ṣe láyé ìsìn tó dàbẹ̀ pé ó ń kọ̀yàn lóminú. Àbí ìyá tún bèrè pé ṣọ́pìn. We have someone on the line. Hello. Good morning. Ẹ káàárọ̀. Ẹ pẹ̀lẹ́ kú ètò. Ẹ ṣé gan ma. Kí lorúkọ yín, ibo lẹ ti ń pè? Badmus lorúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò mà. Mo ń pè láti agbègbè Oríta Challenge nìbàdàn. Ẹ ṣé gan ma. Ó yẹ bá wa dá sí. Ṣé ẹ rí nǹkan tí àwọn ọ̀dọ́ obìnrin ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ò dáa ó pọ̀ gan. Wọ́n jẹ́ kí n sọ méjì péré nínú ẹ̀ kí n má bàa gba àkókò yín. Àkọ́kọ́ ni pé àwọn ọ̀dọ́ kéékèèké yẹn wọ́n ti wá gbádùn nínú kán máa bó ara. Wọ́n máa bleach skin wọn. Wọ́n á máa bó ara. Ìkẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ọmọ dúdú ó ti di pupa rògbòṣò tí kò ń dẹ̀ ṣe ọmọ pupa. Ara àwọn kan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe tó fi ń ba ìwà wọn àti àwọ̀ wọn jẹ́ nìyẹn. Tí wọ́n dẹ̀ mọ̀ tí wọ́n rò pé bóyá ṣe làwọn ń ṣoge. Ẹlẹ́ẹ̀kejì ni pé ìwà tí àwọn ọ̀dọ́ obìnrin wù lákòókò tá a wà yìí ó burú jáì. Ẹ bá wọlé wọn á lọ lóṣó ni. Tẹ́ bá wo tọ̀hún wọn á lọ lóṣó ni. Ká tó wí ká tó fọ̀ wọ́n ti wà lórí húkọ̀.
wí ká tó fọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé wọn jáde ṣé kò tọ́ pẹ̀lú wọn láì tí tó àkókò láti máa ṣerú ẹ̀. Irú àwọn ìwà wọ̀nyí ó ń ba ayé àwọn ọ̀dọ́bìnrin jẹ́ láwùjọ. Àdẹ̀ńgbàdúrà pé kọ́nà kó bá wa yí wọn padà. Kọ́nà bá yí wọn padà àwọn náà lè gbé ìgbé ayé ilé ìtònítò. Wonderful. Lọ́dọ̀ tèmi ẹ ṣe gan in fact ẹ wá gba ẹ̀bùn 3 crowns milk yín lọ́wọ́ wa in fact we owe you thank you so much ma. ẹ ṣeun tẹ pé wa. ẹ ṣe ma thank you God bless you she said I mean that bleaching. ṣé o mọ̀ wípé kí a tó padà dé láti ojú ọjà mò ń lò à ń sọ wípé ṣé ló dàbí ẹni wípé obìnrin tí ò bá ti bóra láyé ìsìn bóyá kò tiẹ̀ ń ṣe èèyàn mọ́ bóyá àwọn ọkùnrin wá dẹ̀ ní o ló jẹ́ wípé àwọn obìnrin tó bá ti dúdú báyìí bóyá wọn kì í wo ọ̀dọ̀ wọn mọ́ àmọ́ ṣùgbọ́n má yẹ ká gbàgbé wípé téèyàn bá ń bóra ìjàmbá ńláńlá òun ló ń ṣe sí àgọ́ ara àwọn olóyìnbó àti ètò ìwádìí fi hàn wá pé the skin is the largest organ ní ara wa organ wọn ṣùgbọ́n dàbẹ̀ pé a kì í fọkàn sí àwọn kankan wà ní ara wa tó jẹ́ ṣe bẹ́ẹ̀ ni tó dé inú tó wọnú ara wa yíò yẹ a lè má lè fojú rí ṣùgbọ́n nígbà tá a bá ń fi àwọn cream oríṣiríṣi polé pọ̀ mí léyìí tá a fi rárá tó rà fẹ́ para eating all this poisonous. nígbà tí yàn bá ń jẹ láti exactly ṣùgbọ́n ara skin wa olóńgbà wọnú ara wa. Oh fine okay you're a lady you think okay you're more attractive because you are lighter. What do you say to those mothers that bleach their 2-year-old ẹjọ. Ronke tá a bá mẹ́nu lọ bẹ̀ yẹn. ṣé wàá wípé I see some children I'm like no some people don't deserve children. Some people don't deserve children. tó bá rí ṣe ni ara mi máa ń bu màṣọ tí n bá rí àwọn ọmọ kékeré pínísí wọ́n wá mix oríṣiríṣi cream mọ́ wọn lára ẹ ti wá bẹ̀rẹ̀ sí ní bú ara àwọn ọmọdé ẹ wo tẹ́ bá dé ibi tí wọ́n ti ń tọ́jú àwọn tó ní àìsàn kíndìnrín ẹ̀rù á bà yín nítorí àwọn ọmọ kékeré míì ni wọ́n go through a lot of stress tó yẹ pé wọ́n ti wá di èrò dialysis lóòótọ́ oríṣiríṣi nǹkan ló fà ó ṣùgbọ́n lè wà lára nǹkan tó ń fa gidi gan ni ṣé mọ̀ wá ní ọmọ kékeré ṣé gbogbo ọmọ ló máa dòyìnbó ni torí kò yé mi mọ́ why do you even want to change your wife ṣé wọ́n tí ò bá pupa ṣé kò ní ṣoríire ni torí yẹn náà ò yé mi àti wípé complex wo ni ìbá àmú ẹ ìwọ ìyá ń bóra ìwọ ọmọ bọ́ra àwọn ọkọ wọn míì tún bọ́ra nítorí ọkùnrin ò dá kan mọ̀ wọ́n máa ti dórí tébù tán rí cream bá wọ́n fi ń para lọ ni wàá wá rò ó pé bójá gbogbo wọn ló pupa family wà tó bá tẹ̀sán àwọn pípé gbogbo wọn kí là ń bóra fún ẹ má gbàgbé à ń sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí àwọn obìnrin wa ń ṣe ní ayé ìsìn tó jẹ́ wípé ó ń kọ èèyàn lóminú gidi gan ni ìyá àfi tó ṣe pé tán sí ẹ wò ẹ ṣeun tẹ́ bá mẹ́nu lọ síbẹ̀ because it's very very important ká mẹ́nu bá tó o bá ń ṣerú ẹ̀ jáwọ́ ń bẹ̀ o torí kì í ṣe nǹkan tó bójúmu rárá àti rárá. Absolutely. It is still Women Matters and we're talking about this pertinent subject. There are certain things that we see happening in the society. We don't know if it's due to exposure. Exposure or not, most of the time, because you now have social media, because you now have phone, you see certain things that's happening, and then you think, let us copy all that's happening in the Western world. Sometimes we must remember that we have our culture. I also see, one of the things I also see is the fact that younger women, they just feel like, I also believe that respect should not be given to somebody just because. But I love that part of our culture is respecting ourselves. We should not just respect elderly people. But these days, people are ready to cut off, block off, destroy, and all in the name of, you know what I beg you. ṣé rí ọ̀làjú tó wà ń ta ó ní agbára. níṣàlàyé má dúpẹ́ lọ́wọ́ 3 crowns milk. àwọn tó ń ṣe onígbọ̀wọ́ wa tó ń tì wá lẹ́yìn tó ń jẹ́ kẹ́ lè máa gbọ́ àwọn ọ̀rọ̀ yìí torí àwọn ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìṣítí ni fún ọ̀pọ̀lọpọ̀ wa lóòótọ́ a mọ̀ wípé ẹlòmíì mọ̀ pé ẹlòmíì lè máa mọ̀ pé kò dáa ìyẹn pé èèyàn ń lo cream yìí mo sì fẹ́ tẹnu mọ́ nítorí ọ̀pọ̀ ìgbà lèmi ti lọ sí ọjà tí mo ti pe àwọn ìyá lọ́jà mi tí màá sọ fún pé màámi ẹ má bínú o mo rántí pé mo sì ṣe recently mo ní ṣe rí mi ò ní bá yín wíkẹ́ sọ pé ẹ ń bóra o mo ṣe rí ọmọ mi tẹ bá mi gbé dání tó jẹ́ president wa lọ́la ẹ má bá wa bó ara ẹ ẹ̀yin náà kò dá o ṣùgbọ́n àgbàlagbà ni ẹ mọ̀ kọ́ tẹ̀ ẹ ṣe you see them under the sun always looking red wọ́n ti wá pọ́ntán nínú kí là ń bọ ṣeré ẹ̀yin ìyá lọ́jà yín bàbá lọ́jà gbogbo wa gbogbo ọkọ tó pátá tiẹ̀ ló bá wí ẹlòmíì gan tó jẹ́ office person gan ni wàá rí tó bá ti wá bẹ gbogbo knuckles wọn bá gbogbo gìgísẹ̀ wọn á wá dá dúdú you understand ẹlòmíì ò tún ní jẹun tó dáa wàá dẹ̀ tún máa bóra ẹ má jẹun gbàgbé ara nǹkan tó dáa tá a máa jẹ mí ní ká bóra o ó wà lára 3 crowns milk ó wà lára àwọn nǹkan tó dáa tó ń ṣe tá a bá fẹ́ kí àwọ̀ wa kó dán láì lo cream rárá ẹ̀yin ẹ ṣàwà 3 crowns milk ẹ lè introduce ẹ sí any part of your meal ṣe ti rí weather ti ń change báyìí so we should
kindly please take care of ourselves kárí pa mọ oúnjẹ àwọn mílíkì lè kankan bí báyìí hello ẹ káàárọ̀ ẹ ṣeun orúkọ yín ibo lẹ ti ń pè wá. Aláàjì Bọ́lá Oyètọ́lá ló ń pè. Ẹ ṣe gan ẹ káàárọ̀ sà ẹ káàárọ̀ sà. Ẹ ṣe yóò dà fún yín fáwọn nǹkan tẹ́ ń sọ yìí àwọn ìwé wa ó tọ́ ọ̀bẹ̀lẹ̀ ń sọ fún wọn lénìí o. Ẹ rí àwọn nǹkan tó pọ̀ táwọn ọmọ òde ní ìtàn ṣe tó yàtọ̀ sí ìfàd ìwà àṣà èdè wa fara mọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́yìn tó ti ń dolóṣó kiri. Bẹ́ẹ̀ni. Èyí tí ò ṣe kíní wọn máa dé kọ́kú slice pẹ̀lú àwọn ọmọkùnrin ilé ìbílẹ̀ ìran wọn ọ̀tọ̀ níbi dẹ́ tó bá wọn. Ìyá ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bọ́n ṣe ń bíríìjì náà bíríìjì ẹlòmíì ni wọn á máa dájọ́ imagine kẹ́ ẹgbẹ́ ilé wa ń dọ̀wọ́ ní òkè ṣá ọmọ 16 years old ó ti jókòó sílé pẹ̀lú ọkùnrin ọkọ ń ṣe yahoo olójú kiri àwọn kan tó àwọn ọmọ kéékèèké sì ń fara pa tí ò sì ga torí fún àwọn ètò báyìí àti mọ́ ń bá wọn sọ́nà nù ìwé ìrìn àti mo máa ń sọ fún àwọn ọmọdé nǹkan tí mo lè ṣe fún yín mo ń ṣe ọwọ́ òṣèlú bí wàá ṣe dé ìjà ìgbìlá ní kí ẹ lọ́pọ̀ ètò sí ẹnu mú ilé ìmú ìjọ ìtàn ọ̀dẹ̀ máa ń tán láwọn tí wàá sá sí àjọ ọmọ tí ò ní fẹ́ lọ́wọ́ tí ń dájọ́ àbí alájí 5,000 lójoojúmọ́ ìpolú ti rí mo ní ti ń rí. bẹ́ẹ̀ ó ti ń rí àwọn nǹkan tó ń dé náà ní tí ò dá máa dúpẹ́ lọ́wọ́ tíríkà àti ìtàn ètò yìí ọlọ́run ti jẹ́ wọn mọ́ tó. àmì ọlọ́run ẹ ṣe gan thank you very much goodie bag yín ó wà níbí báyìí. aṣáwọ̀ bí ó ṣe dánwọ́ yìí lókè ìfẹ́ ẹ ṣeun bàbá wa tẹ̀ ṣé táwọn àgbàlagbà bá ń bá wa tẹnumọ́ báyìí táwọn ìyá wa bá wa ń tẹnumọ́ táwọn ọ̀dọ́ náà tá à ń tẹnumọ́ ṣé bá aṣá tiẹ̀ mọ̀ wípé ó ti dójú ẹ̀ nítorí tí a bá sọ pé ilé ayé ń bàjẹ́ ó ń bàjẹ́ gbogbo wa pátá là ń lọ́wọ́ sí nípa pé ẹlòmíì rí nǹkan tí ò dáa kò dẹ̀ mẹ́nu lọ bẹ̀. ẹ wo ètò ọ̀rọ̀ obìnrin tẹ̀síwájú lórí ìkànnì tẹ́ ẹ nífẹ̀ẹ́ láti máa gbọ́ 3 crowns milk ló mú wá sí etí gbọ̀yìn adúpẹ́ pàtàkì lọ́gbọ̀ àwọn èèyàn tó ń pè wá àtàwọn tó ń bá wa dá sétò lọ́jọ́ tìtò lórúkọ tèmi òyípadà mi là ń pè ní Fọlákẹ́mi Mighty. And I'm Ronke Giwa Onofuwa. These conversations we're having are so important. I like a part in the Bible that talks about the older women need to mentor younger women. But these days it feels like the older women are just doing their thing and allowing younger women. nítorí older women go fárin fín ọmọ mi téèyàn bá pè wọ́n ní bíbélì gan sọ ní ẹni tá a bá báwí tó warun kì yóò ṣe kí ni yóò parun lójijì ni ṣé ẹ rí ẹmọ tó bá ń báwí tó bá sọ kí yẹn ẹ ti dàgbà ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta irú aṣọ wo là wọ̀ rí ń làwọn àgbàlagbà míì máa sọ fún wa ẹ wò ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù à ń padà bọ̀ à ń láti lọ sójú ọjà ká lọ gba ilé lọ́dọ̀ 3 crowns milk àwọn onígbọ̀wọ́ wa pàtàkì. àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá àdùn ní kì í jẹ́ kí 3 crowns milk tí mo fẹ́ràn dùn hàn mi tó ń dẹ́yìn tiẹ̀ kì í jẹ́ kówó ìsàpòrò mi sé lóṣooṣù wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòrò rí Burj Khalifa àtàwọn ibi mèremère mi. ó yá o láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ ra àwọn ọjà 3 crowns tó tó $2,000 náírà kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ fi ránṣẹ́ lórí ayélujára www.3crowns.com.ng ìpolongo yìí ní ìlànà àti òfin o 3 crowns milk ìlera àwọn màmá ayọ̀ ẹbí. ẹ káàbọ̀ padà sórí ètò ọ̀rọ̀ obìnrin ni wá dùn wípé ẹ gbé kúrò lórí ìkànnì yìí orúkọ tèmi òyípadà mi ni Fọlákẹ́mi Mighty. And I'm Ronke Giwa Onofuwa. fún gbogbo àwọn èèyàn tó ń pè wá pátápátá inú wa dùn wá ní ìpele iná hello ṣé ẹ gbọ́ wa ẹ káàárọ̀ mà. bẹ́ẹ̀ni mà ẹ̀yàrá ẹ̀ dára mà o. kí lórúkọ yín mo lẹ ti ń pè wá o. Ọláìdé Adébáyọ̀ màmá làrẹ́ tó látẹ̀yìn girama ni o. ìyá alárẹ̀ dún ẹ ṣeun tẹ́ ẹ gbọ́ wa. bá a ṣe ń sọ lọ kí làwọn nǹkan tẹ̀yìn rò sí ọ̀rọ̀ yìí mà. ẹ mọ̀ wípé ayé ọ̀làjú pátálàjú dálẹ̀ pọ̀. Gbogbo tó ń ṣe é sí yìí nígbà táwa wà sí èwe lọ́dọ̀ ní gbogbo àtìgbà wo ṣe báyìí. Àkọ́kọ́ náà àwa máa ń gbàtà wa wà ní ọ̀dọ̀ àwa gbọ́ta wà ní dédé pátá ìgbàdì a máa ń fọkọ̀ wa lé. ọbẹ̀ tí baálé eléyìí bá jẹ ìyá ilé òkè ń ṣe lẹ́rọ ti wá. àmọ́ tọkọ wa fẹ́ àmọ́ tí wọn ò fẹ́.
àwọn wa tá lè wù sí wọn tí wọ́n á bínú àmì tí wọ́n bá wù sí wọn tí wọn ò ní bínú àmọ́ àwọn ọmọ yìí kò sí kankan tí tó ṣe ń bẹ̀ nípa kó tán bá fẹ́ lọ́dẹ kọ́kọ́ wọn fẹ́ yóò tẹ̀yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo tó máa ń fa ìkùnsínú láàrin ọkọ àtìyàwó ní ètò ìdàgbẹ́ ni pé kò dàbí àtẹ̀yìnwá mọ́. àwọn nǹkan míì wo lẹ wá rò pé àwọn obìnrin ayé sì ń ṣe torí ẹ pé ó tún kọ̀yàn lóminú ẹ̀yin tẹ́ gẹ́gẹ́ bí màmá wa torí pẹ̀lú mo mọ̀ ẹ̀yin tẹ́ gẹ́gẹ́ bí màmá tẹ́tẹ́ tún dàgbà jù wá lọ kí làwọn nǹkan míì tẹ́ rò pé ó tún máa ń kọ yín lómi tẹ́ máa ń wò láwùjọ pé kí ló dé táwọn obìnrin ń ṣe báyìí. ó pọ̀ àmọ́ ó wà lónìí rẹ̀ ni ẹgbẹ́ wọn gbọ́dọ̀ yẹn náà ó náà wà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ni àfojúdi wà bẹ́ẹ̀ ìfẹ́ ẹ̀tàn gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. lóríṣiríṣi. nígbà tó lóríṣiríṣi ni nígbà tó bẹ̀rẹ̀ ní tó bá dágbére ibì kan ó sọ pé ibi tó ń lọ yẹn wò ní bá ń bẹ̀ ọ̀pọ̀ níbi tó kọ́ rẹ̀ ó ti bá ìwà tí ò dáa ẹ̀rí tí ìrírí fún un tí ò yẹ bá mobìnrin máa akọ́kọ́ tí ò yẹ bá mobìnrin máa ọ̀tẹ́ pẹ́tọ́ bẹ̀rẹ̀ yẹn bá wọ̀ bẹ̀rẹ̀ yẹn bá wí adóbìnrin ní ilẹ̀ ti bá yóò wọ̀ ìṣe tí ẹ̀yẹ̀ máa rẹ́ ọmọbìnrin ní ìbájídé àárọ̀ kùtùkùtù báyìí lẹ́rọ ìsọmọ yà ní ìdílé kẹta lẹ́ẹ̀dì bá ìdílé kẹrin lẹ́ẹ̀dì bá gbogbo àwọn àwà ní oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn òní olówà bẹ́ẹ̀. ẹ ṣeun tẹ bá wa dá sí ẹ ṣeun ọlọ́run àkúkú ọlọ́run àfọwọ́tọ̀ gbogbo wa nínú alájẹ́ kí society káwùjọ wa kó dára jù báyìí lọ ọwọ́ àwọn obìnrin náà ló ní gbogbo ẹ̀bùwẹ̀ pọ̀ sí jù. bẹ́ẹ̀ni tá a bá ti mọ tó dáa tá a mọ tó bá yàtọ̀ sí bí ò tọ́ bẹ́ẹ̀ni ìwọ̀n bá náà máa ṣe wàhálà mọ́ torí wàhálà obìnrin pọ̀ tẹ́lẹ̀ kọjá ká má tún rí dùn lára ọkọ. bẹ́ẹ̀ni. àti àwọn ọmọ wa àti ká máa rí dùn lára ọkọ olódàájú. bẹ́ẹ̀ni ẹ̀ ní bí àmú obìnrin wà rí ẹ̀rọ obìnrin ọ̀yá kẹ́mi máa ṣe àtọ̀nà fún wa. ẹ ṣe máa. ẹ ṣeun màámi ẹ ṣeun mà àmín ẹ ṣeun mà ẹ ṣeun God bless you yes ma àmín God bless you ìyálà rẹ dó ẹ ṣe thank you so much ma very valid points that she's made there and no, let me be clear like I said at the beginning we're not here to judge anybody. I love that civilization has come to give us exposure so there are lots of things that women are doing now that we are for positive things. Women are becoming CEOs, CFOs, women are owning their companies, women are doing amazing things. So I love that, yes, that civilization has come to give us exposure. So I'm not here to judge. Do what you need to do, girl. Do what you need to do. But one of the things I'd like to also mention is when I see younger ladies and I see this lack of courtesy. I know that when I was growing up, it was very important for my parents we talked about respect. So when I see younger people and they come into a place and they don't know how to say, and I think it's not because they are being rude or they just don't know what to say. Even for me as well, as a Yoruba girl, for a long time I didn't know how to say. When I get into a room, do I say so it's important to teach our younger girls the things to say. If you see somebody, not just an older person, open your mouth and say hello. Open your mouth and greet. It has nothing to do even because the person is older than you, but just greet. Ìwà ọmọlúwàbí tiẹ̀ ni wọ́n ń pè. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó yẹ pé a lè ṣe tá jẹ́ kí oore gan kó súnmọ́ wa gẹ́gẹ́ bí obìnrin. Ẹlòmíràn ní àwọn ọmọbìnrin yẹn òní kẹ́ gbéṣẹ́ fún. Ó mà pọ́n léèyàn. Ó mọ bó ṣe ń kíyàn. Ó mọ bó ṣe pàtàkì. A lè yọ ìyẹn kúrò ní àwùjọ rárá. Your thank you, your excuse me, your hello, those things must be there. As a lady, as a guy, as anybody, we must have manners. Bẹ́ẹ̀ni, àwa obìnrin tiẹ̀ ní ilé ayé yìí tó fit lọ́wọ́ jù. Ohun tá a bá dẹ̀ ń ṣe nísìn òun la máa fi lọ́mọ lọ́wọ́ lọ́mọ wá fi lé ọmọ lọ́wọ́ láti máa ìbẹ́yẹn ni ìgbésí ayé a ṣe máa dára jù báyìí lọ. Inú wa dùn wípé darapọ̀ mọ́ wa lónìí lórí ọ̀rọ̀ obìnrin. Ẹ wo ẹ jẹ́ ká sọ kíní kan fún yín. Àwọn ìwà kan personally ẹ wá máa bèrè lọ́wọ́ èmi tí máa ní kẹ́ni ni pé ẹ gbọ́dọ̀ ní ìwà wípé 3 crowns milk kò já nínú ilé yín nítorí pé obìnrin láti ní ó láti mọ bó ṣe ń tọ́jú ẹbí ẹ̀ ní àwa òde ní wá gbé nǹkan tí gbẹ́gbẹ́ kan lé yín lọ́wọ́ ẹ ti mọ̀ pé 3 crowns nǹkan lára àwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ rà nínú ilé yín títọ́jú ara ẹni títọ́jú ọkọ títọ́jú ọmọ ìyá ọkọ ìyá ìyàwó títọ́jú ẹbí ara ó ṣe pàtàkì ní ayé àwa obìnrin nítorí pé iyọ̀ òun ni àwa obìnrin àwa là ń mú àdùn wá àwa là ń mú ìfọ̀kànbalẹ̀ wá
ẹni tá a bá fi lọ́kàn balẹ̀ ó dandan kó ní fọkàn balẹ̀ ẹni tá a bá dẹ̀ fẹ́ gbé gbóná fún ó dandan kó ṣùgbọ́n àwọn àbíbá we say no to violence. fún ìdí èyí ẹ má gbàgbé pé tẹ bá ti lọ sí shopping ẹ gbọ́dọ̀ ra 3 crowns milk tẹ bá ti Christmas ti ń bọ̀ díẹ̀ tẹ bá ti ń package àwọn oríṣiríṣi yẹn ẹ rí i pé 3 crowns milk ó wà nínú ẹ̀ inú wa dùn wípé ẹ dá ọkọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ obìnrin sọ̀ni ṣé wá rí I like feedback I like sọ fún wa ibi tẹ́ ti ń wò wá ibi tẹ́ ti ń gbọ́ wa I like kẹ́ tún sọ fún wa tẹ́ bá dá àwọn nǹkan tẹ́ fẹ́ ká sọ̀rọ̀ ń pa náà ẹ lè send DM sí wa lórí ọ̀rọ̀ obìnrin ẹ wí pé Rónkẹ́ o Fọlákẹ́mi o nǹkan báyìí òun ló ń kọ mí lóminú mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà kẹ́ sọ̀rọ̀ pa inú wa dùn wípé darapọ̀ mọ́ wa. Alright, let's take a short commercial break, listen to our sponsors, and we'll be right back with more. ẹ má gbé kúrò. àwọn ọmọ mi máa ń yà mí lẹ́nu ní ṣá. adùn ní kì í jẹ́ kí 3 crowns milk tí mo fẹ́ràn dùn hàn mi. tó ń dẹ́ ń tiẹ̀ kì í jẹ́ kówó ìsàkóró mi ṣe lóṣooṣù. wọ́n tiẹ̀ ti ń gbà á lérò pàápàá láti mú mi lọ sí Dubai láìpẹ́ kí n lè fojú mi kòrókòró rí Burj Khalifa àtàwọn ibi mèremère mi. ó yá o láti jẹ̀bùn ìrìn àjò lọ sí Dubai fún màmá rẹ ra àwọn ọjà 3 crowns tó tó ẹlẹ́gbẹ̀rún méjì náírà kọ̀wé láti dúpẹ́ lọ́wọ́ màmá rẹ fi ránṣẹ́ lórí ayélujára www.3crowns.com.ng ìpolongo yìí ní ìlànà àti òfin o 3 crowns milk ìlera àwọn màmá ayọ̀ ẹbí. Welcome. Thank you very much for sticking around on today's edition of Women Matters. We hope that this, conversation has helped you wherever you are to realize that, look, no matter how exposed we get, there are just some things I believe that should just be part of us. That should just not be. Exposure should not make us do something all in the name of, this is what the world is doing. We've talked about bleaching. Bẹ́ẹ̀ni. We've talked about bleaching your own manners skin and bleaching your children. àti tọkọ gan àwọn kan tí ò gbọ́ fàyà tún lọ kó bá wọn tó rọ̀ ní mọ̀. Absolutely, having manners. We've talked about being too desperate to get married. Young ladies, I see young ladies just too because they want to escape from their household. Marriage dẹ̀kọ́ is not a poverty alleviation scheme. Ẹlòmíà ni ẹ mo fẹ́ lówó mo fẹ́ marry kí o gbó wàhálà ìkúrò bẹ́ẹ̀. Ṣé wọ́n gan ready oríṣiríṣi nǹkan pọ̀. Absolutely, we've made so many points and we thank our listeners as well who have called in. We thank you, our wonderful listeners as well. You are listening and you are contributing in your home, but we hope next time you get to call in and share your thoughts and contributions. Ẹ ṣeun gidi gan ni tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀. A pàdé yín lórí ètò ọ̀rọ̀ obìnrin. Ẹ á dẹ̀ mọ̀ wípé you will always make it a date with her. Orúkọ tèmi ò yí padà. Èmi ni Fọlákẹ́mi Maite. And I'm Ronke Giwa Onofua. Till next time when we're back your way. Bye. You just listened to Women Matters on this station. Brought to you by FC Wamco, makers of 3 crowns